ṣé ẹ kò gbàgbé ibi tí a bá ìtàn ìyálóde Ẹfúnróyè Tinubu akọni obìnrin ọmọ Yorùbá tá à ń gbéyẹ̀wò láti ọ̀sẹ̀ tó kọjá? Ṣé ẹ kò gbàgbé ibi tí a bá dé? Ṣé ẹ kò gbàgbé pé a ti jẹ́ kó di mọ̀ pé lẹ́yìn tí ogun tó ja ìlú Ẹ̀gbá láàrin ọdún 1820 sí 1827 tó parí ní ìyálóde Ẹfúnróyè Tinubu àti ọkọ ẹ̀ tó fẹ́ lójú ogun wọ́n ti padà sí ìlú Abẹ́òkúta. Ó ṣe pàtàkì ká sọ fún yín pé ìyá Tinubu èèyàn Ọ̀ṣunṣọlá tá a sọ pé ó jẹ́ gbajúmọ̀ eléwé ọmọ ó ti jáde láyé nígbà yìí òyìn àpò ti kú. Ṣùgbọ́n lẹ́yìn ogun ti Tinubu àti ọkọ ẹ̀ pẹ̀lú ọmọ méjì tí wọ́n bí lásìkò ogun tí wọ́n padà sí ìlú Abẹ́òkúta tí wọ́n ń gbé ìgbé ayé wọn lọ, ó ní ìṣẹ̀lẹ̀ àjálù máa ṣẹlẹ̀ sí Tinubu. Níṣe ni ìyá èèyàn Níjẹ̀dè ìlú máa fò ṣálẹ̀ tó kù. Lẹ́yìn tí Níjẹ̀dè tó ń ṣe ọ̀fọ̀ ikú ìyá ẹ̀ lọ́wọ́, ó ní ọkọ ẹ̀ tí ó bí àwọn ọmọ méjì fún òun náà máa tún fò ṣálẹ̀ lòun náà máa tún kú. Báyìí ni Tinubu ló máa tún di òpó ọ̀sán gangan tí kò sì ní ọkọ mọ́. Èyí ló jẹ́ kí Tinubu kó padà lọ sí ilé bàbá ẹ̀ èèyàn Olúmúsà tó sì ń bá ìgbésí ayé ẹ̀ lọ. Nígbà tó yá Tinubu wòórùn iṣẹ́ tó lè máa ṣe, bẹ́ẹ̀ ló bẹ̀rẹ̀ iṣẹ́ ìyá ẹ̀ Ọ̀ṣunṣọlá èyí tí ìyá ẹ̀ Níjẹ̀dè náà ń ṣe, ìyún iṣẹ́ eléwé ọmọ. Ṣé a ti ṣàlàyé fún yín pé gbajúmọ̀ eléwé ọmọ ni ìyá Tinubu ìyún Ọ̀ṣunṣọlá èyí tí ìyá ẹ̀ náà Níjẹ̀dè tó ṣẹ̀ṣẹ̀ kú tó náà tó yàn láàyò. Báyìí ni Tinubu tó ń ṣiṣẹ́ ló bẹ̀rẹ̀ sí ni máa ṣiṣẹ́ ìyá àti iṣẹ́ ìyá ẹ̀ yẹn iṣẹ́ eléwé ọmọ. Àsìkò tí Tinubu wà níwájú ta lè bàbá ẹ̀ lọ́jọ́ kan ni ọkùnrin babaláwo kan tí wọ́n ń pè ní Òrùgbẹ̀ inú máa kọjá níwájú ilé bàbá Tinubu. Òrùgbẹ̀ ìyún babaláwo yìí ó máa yà sí ọ̀dọ̀ Tinubu, ó tọrọ omi mímu lọ́wọ́ ẹ̀, olóńgbẹ ń gbé òun. Bí ni Tinubu ṣe rí bàbá yìí, ó rí pọ́rọ̀ omi nìkan kan ló ń ṣe, ó rí pé ebi ń pa náà. Báyìí ni Tinubu lẹ́yìn tó fún lómi, ó tún fún ní ògì ìyún ẹ̀kọ olómi tútù ó fún mu. Báyìí tí babaláwo mu ẹ̀kọ tútù ìtàn, níṣe ni ọkàn ẹ̀ balẹ̀ tínú ẹ̀ sì dùn, tó sì sọ fún Tinubu pé òun fẹ́ dá lọ́lá, òun fẹ́ ta lọ́rẹ oore ńlá tó ṣe fóun, àti pé òun padà bọ̀ wá bá láti wá fún ní nǹkan tí yóò ṣe àǹfààní fún un tí yóò sì sọ di olókìkí. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, Òrùgbẹ̀ ìyún babaláwo tí Tinubu fún lómi máa padà wá lóòótọ́, tó sì fún Tinubu ní oògùn abẹnugọ̀ngọ̀ kan. Látìgbà tí oògùn yìí ti wà lọ́wọ́ Tinubu ní ọjà ti bẹ̀rẹ̀ sí ní máa ta wàràwàrà, tó wá di pé gbogbo ilẹ̀ Yorùbá kò fẹ́ẹ̀ sí eléwé ọmọ tó gbajúmọ̀ tó. Ṣé a sọ fún yín pé ìyá èèyàn Ọ̀ṣunṣọlá náà gbajúmọ̀ nídìí iṣẹ́ ewé ọmọ, ṣùgbọ́n tí Tinubu wá lágbára kọjá sísọ o. Kò sẹ́ni tó lókìkí ju ìyá àti ìyá ẹ̀ lọ. Gbogbo ilẹ̀ Yorùbá ni wọ́n ti mọ̀. Kódà bí ẹ bá dé àárín àwọn alágbára Yorùbá, ìyẹn àwọn tó lórúkọ ńlẹ̀ Yorùbá lọ́dún tá à ń wí yìí, àárín Tinubu, ọ̀dọ̀ Tinubu, àárín wọn ni ẹ ti máa bá Tinubu, nítorí pé ó ti di gbajúmọ̀ láàárín wọn. Gbogbo nǹkan tó sì nílò ọ̀dọ̀ ẹ̀ ni wọ́n ti máa ń rà á. Kò pẹ́ rárá tí ìyálóde Tinubu tó di gbajúmọ̀ káàkiri ilẹ̀ Yorùbá nídìí iṣẹ́ ewé ọmọ tó ń ṣe. Ó ní wàhálà máa ṣẹlẹ̀ ní ìlú Èkó, wàhálà ọba jíjẹ ló máa sì ṣẹlẹ̀ láàárín àwọn ọmọ ọba àdèlé lẹ́kọ̀ọ́. Nígbà tí wàhálà ṣẹlẹ̀ tí àbúrò ìjọba ilé Ẹ̀gbá lórí, ìyún àdèlé tó jọba ilé Ẹ̀ṣẹ̀lókun ẹ̀gbẹ́ ẹ̀ lórí, ìní Ẹ̀ṣẹ̀lókun ló máa ń wá gbogbo ọ̀nà láti jẹ́ pé ó fẹ́ gba ipò ẹ̀ padà lọ́wọ́ àdèlé àbúrò ẹ̀ tẹ́ fi jọba lórí ẹ̀, ṣùgbọ́n kò mọ nǹkan tó lè ṣe. Àsìkò tí ọ̀rọ̀ ìwúwo lẹ́mí Ẹ̀ṣẹ̀lókun ní ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀, bóyá orí Ẹ̀ṣẹ̀lókun ló jà o, bóyá èdè ẹ̀ ló máa ọba àdèlé o, bóyá ìṣẹ̀lẹ̀ náà ṣiṣẹlẹ̀ gẹ́gẹ́ bí àkọsílẹ̀ Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n níṣe ni àwọn ọmọ àdèlé wọ́n máa ṣe nǹkan ìwọ yan àwọn ọmọ ọba àdèlé tí wọ́n sì fi ohun tí wọ́n ṣe kó bá bàbá wọn. Ohun táwọn ọmọ àdèlé ṣe ni pé wọ́n gbé eégún wá ààfin Èkó. Bẹ́ẹ̀ nígbà ìwáṣẹ̀ kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí ló padà di wàhálà ńlá sí àdèlé lọ́rùn, tí wọ́n sì yọ bí ẹni yọ jìgá nípò ọba tó wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n yọ ni wọ́n lé lọ sí Bàdágìrì pé ibẹ̀ ni kó máa gbé, kó má tó wọ̀ ìlú Èkó mọ́. Gbàrà tí ipò ọba bọ́ lọ́wọ́ àdèlé ṣe làwọn afọbajẹ́ gbé Ẹ̀ṣẹ̀lókun sípò, tó ń sì di ọba tó ti ń wá ní tiẹ̀ tẹ́lẹ̀. Kẹ́ ẹ máa wo ẹ̀ṣẹ̀ tí àdèlé ṣẹ̀ kò tó kí wọ́n yọ nípò ọba o. Ẹ̀ṣẹ̀lókun tóun ti fẹ́ jọba ló fi náà mọ̀.
bí ọba Àdèlé sì ṣe dé Badagry tí wọ́n lé lọ bó ṣe máa rẹ́yìn ẹ̀gbẹ́ ìyẹn Ẹṣinlókun ló ń wá kiri. Ṣùgbọ́n ká má parọ́, orí Ẹṣinlókun lè díẹ̀, ṣùgbọ́n gbogbo ẹ̀dọ́ ọba Àdèlé ló ń jásìpò àbò lórí ẹ̀ tí Ẹṣinlókun sì lo ipò náà díẹ̀ kó tó di pé ó wàjà lójijì. Gbàrà tí ọba Ẹṣinlókun kú, Àdèlé rò pé wọ́n máa darí ẹ̀ṣẹ̀ òun jẹ òun, wọ́n máa pe òun padà láti wá jọba ní ìlú Èkó. Ṣùgbọ́n àwọn ọba ọ̀jẹ̀ kò ṣe bẹ́ẹ̀ o. Ọmọ Ẹṣinlókun tí wọ́n ń pè ní Ìdèwú Ojúlárí ni wọ́n gbé sípò ọba Èkó. Ìṣẹ̀lẹ̀ yìí ló mú kí orí Àdèlé gbóná ní Badagry tó wà, tó fi pinnu pé gbogbo ọ̀nà lòun yóò fi rẹ́yìn Ìdèwú Ojúlárí ọmọ ẹ̀gbọ́n òun tó wà ní ipò ọba. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń tẹ̀lé wa lábala yìí, ẹ má gbàgbé o, ọ̀nà tí Ìyálóde Tinubu gbà dé ìlú Èkó la fẹ́ mú wáyé o, níbi tó ti dàràbà. Tàbá sì rí ìtẹ̀ lórí tá a kò ṣàlàyé eléyìí, ó lè má yé yín dáadáa. Ṣùgbọ́n tàbá ti túṣu dé ìsàlẹ̀ kòkò, èyí ò ní jẹ́ kí ẹnìkan máa fi dúdú pé funfun fún yín lórí ìtàn akọni obìnrin yìí, ìyẹn Ìyálóde Tinubu. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́, Àdèlé sáré títì kò rí Ìdèwú Ojúlárí fi ṣe ohunkóhun o. Ṣùgbọ́n lójijì ni ọba Ìdèwú Ojúlárí náà wàjà tí Àdèlé sì rò pé ó ṣeéṣe kí wọ́n ránṣẹ́ sóun láti tó wá padà jọba ìlú Èkó. Ṣùgbọ́n ìyàlẹ́nu jẹ́ pé ṣe ni àwọn afọbajẹ́ tó fẹ́ gbé àbúrò Ìdèwú Ojúlárí ìyẹn Kòsọ́kọ́ sípò ọba ìlú Èkó. Ìgbésẹ̀ táwọn afọbajẹ́ fẹ́ gbé yìí ló kó ìrònú lábà Àdèlé. Ó sì wòye pé bóun kò bá ja ìjà náà láti padà sí ipò ọba Èkó, ó ṣeéṣe káwọn ọmọ tó ń bí ká má tó gbóòórùn ìlú Èkó débi kí wọ́n máa jọba níbẹ̀ lọ́jọ́ ọ̀la. Ìkóríta yìí ni nǹkan dé tí Àdèlé fi gbéra lé Badagry tó gba ìlú Abẹ́òkúta tó jẹ́ ìlú ìyá ẹ̀ lọ láti wá ìrànlọ́wọ́ nípa bó ṣe máa padà sórí ipò ọba ìlú Èkó ní gbogbo ọ̀nà. Ẹ̀yin ọmọ Yorùbá tòótọ́ tó ń gbádùn abala yìí, ta ni Àdèlé lọ bá ní ìlú Abẹ́òkúta? Ǹjẹ́ ó rí ìrànlọ́wọ́ gbà níbẹ̀? Àti pé báwo ni òun pẹ̀lú Tinubu, ìyẹn Ìyálóde Tinubu akọni obìnrin tí gbogbo ayé ń bẹ̀rù tá à ń sọ nípa ẹ̀, báwo ni wọ́n ṣe pàdé gan-an? Ẹ má dààmú ara yín jìnnà, ẹ jẹ́ ká pàdé lábala ìlágbára Olúwa lọ́sẹ̀ tó ń bọ̀, nígbà tá a tún máa tẹ̀síwájú nù tán Ìyálóde Ẹfúnróyè Tinubu. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ikú òjijì kò ní pa àwa àti yín o. Ó dàbọ̀.